Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Nipa tabade ikolo re pada o ma da be po nla nla ni mo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o ti fa iko si inu aye re ni oruko Jesu loni ani loni loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun odubuko oya ko ku ko fun amen eh mo ti je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan Don't go home, jade, jade, abaye. Ibi kibi ti o ba wa ni ko ti ri ami se tori pe aran mi lati ran oro iyanu jade fun awon ti won nilo iyanu kia kia loruko Jesu aye re ma dide amen iyanu kia kia o ma sele laye amen iba pade ojiji to ma change story o ma sele kankan amen o se yi koja lo odun yi sumo wa egbo mi eyin eniyan ire ati ogbo ibukun re kia kia o ma de kankan amen olorun wa be aye re amen ile ra gba itura amen aye ra gba ogbo amen ogbo yen ma fara amen ile ri ase fun amen o wo nu ogbo amen be ni o ri amen odun to nwo yen togo togo lo ma wo loruko Jesu amen wa de se bi olorun amen Jesu oluwa wa amen oruko ni oyi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba Shebi Oba lati jo Seed of Dragon Church Land of Reality ti olujo wa ni Gbaremo Idiobi Airport area ni ilu Ibadan Owo de fire for fire crusade o ti de gbogbo eniyan ti yaya ti yaya wa pade Olorun ninu aye Baba Shebi Oba gbogbo lu bi ofada ko ma pe ajura iseru ati gbogbo agbegbe e Baba Shebi Oba Mustafa JP nbo wa pelu iwa laye atagbara Olorun ko itusile gbogbo eyan pelu ise ami ati yanu oju koroju latojo Monday 20 the Wednesday 22nd December latago merin role 4 pm lawon eyan yo ti ma niriri fowo ko Olorun to nsise agbara iwa na jade wa ni ibapade Jesus ko to wa pastor doko SM Mustafa JP baba se bi oba lawon eyan soke tu won sile ninu ibi ojo pipa o asit primary Owo di egba aba fe bi owo de local government la o ti pade la go merin role lati Monday 20 the Wednesday 22nd December Olorun ni aye baba se bi oba lo so be pe iwo gangan le ri kan ma bo mo ra ro ase jade gbogbo agbara ti toju ala agbare lowo e loruko Jesu ko pe ma je ba won amen ori anuba amen Jesu oluwa wa amen o ki ogun e pe a ku ojumo ni mo de mo pe ojo oni ma je ojo ayo o ma je ojo ogo o ma je ojo ibukun bi iwo ba gbagbo be ko ma ri fun loruko Jesu amen yo de dara fun amen a bro jide apostle safia ni adupa o a ku ojumo yes sir ati wa ni abala la o se ri ni e bawo ala ti o wa nbe so awon ala to wa nbi teni olorun yi lo je akoko o o so wo pe bon ati iya ohun se rin lo ninu rin ajo kan be ni awon pade soja iyen jagujagu loju ona kan ti e to ma bi are awon lere ibere o ni iya ohun ti subu lule o ti daku lo ran godan o mi to n tin setoju e tawon soja ina ti da si o n lohun ti taji tawon fi le tesu wa bi ninu rin ajo na ninu rin ajo na alaye n tumo si ogun to wa ninu aye mama yen ti o je ki aye mama yen ko tesu waju to ba ri soja loju ala ko ni tumo mi ju ogun lo iru awon ologun be ninu aye niyan eyan lu ati gbadura daada now alaye o de so fun o pe mama re ma nberu pupo te eyan ba nberu ogun o ma je ki ogun tete bori tori na iwo o gbodo beru iwo ni alaye tete kilo fun o gbodo beru o gbodo sojo duro bi akoni eleru ninu adura to ba le gbadura to ba duro iwo bori ogun to ja iya re
mo gbadura loruko Jesu ko le ja iwo na amen ni ori ajo ogo yen wa teswaju amen e ba wo te domain so ransha so pe awon meta ni awon wa nbi ise o ni lojiji lobirin kan wole ko wa ki awon ko birin kankan o inu toilet on lo wo lo straight o de lo se gambe ga to se lo ba gbe wa gege bi nke egun fa won o la won de fi para titi ta won fi para tan o la won ti won mu ose awon fufu ara o ni sugbon laarin awon meteta o nikan ni iga na otun laro ohun to nbi taji to bi taji iyen ninu adura gidi gidi iyen ni pe o se se o je pe ile yen na ni alejo nbo o le mo je ile yen sugbon e nikan ma de saye e bi alejo o ma wa bi iyen gidi ṣùgbọ́n tó bá gbà láàyè ọ̀ràn tó máa dálẹ̀ kò ní tán lára ẹ̀ torí pé ó fọ igá yẹn títí títí igá yẹn ò tán pẹ̀lú ọsẹ kò dẹ̀ tán jẹ́ sọ kíní kan fún ọ tí orúkọ ọba bàjẹ́ ọsẹ òkè lè fọ́ mọ́ tó gbàdúrà dáadáa lórúkọ jésù ayé ò ní ba tiẹ̀ jẹ́ ó wá gbàdúrà púpọ̀ ẹ̀tọ́ gbọ́ mi kìkì kọ́ gbàgbọ́ ni ní orúkọ olúwa ogun ti ma toju ala wole ko ni lagbara lori amen yesu oluwa wa amen akure city for christ crusade fire for fire ni ogun wa se ide aja be ni pelu olorun apostle sm mustafa ani gbagbe ni se agbara ti jesu ma se ni masa ife olorun lori apostle dr sm mustafa jb baba se bi oba akure city for christ crusade fire for fire ina koju ina that on your Monday 13th, the Friday 17th December, the honor of Don Finanda Wadua, Totima Panogo, don't do the Pojiquenio, Sagwa Bogu, Lash, and Wale, Pata, Pata, Mada, Kamaleja, the one in Papa de Jess, then Rayapas to Dr. S.M. Mustafa, JP, Papa Shabiaba, Agomani Role, 4 p.m. Kawaya, Yotimani, Risha, Matsono, Mashe, that on your Monday 13th, the Friday 17th December, Pogueni Democracy Park. Apostle Ajaba Kurani Luondo Olorun Apostle Dr. SMO Mustafa JB Baba Sebi Oba o to ma se wonder oya ki gbogbo wa o lo gbare o odun o ba iwa yan fe ase ni mo ran jade ire ti o ti e ronu e tele unexpected miracle iyanu to ronu e ti tele loruko oluwa o ma wa de ba olalejo amen oh my god emi olorun lo fi si mi lokan lati gbadura yi o de ni awon yen ta ran mi si awon ta ran mi si ni ko sa mi ani iyanu to ti e ronu e ko to si o loruko jesu ohun ma gbe ka omole connection to sisefu connection to ro tele metu ala yakafa o loruko oluwa won ma gbe ka omole amen rade madoria fa loruko jesu ti nasareti iyanu to mo bo ti de o ti kanle ko bayi won ma gbe ka omole amen won ma gbe ka mo bi se re amen o ma gbare na amen wa ni lo logo amen lo pe odun yi o ma ko ni ayo amen testimony e daju amen accept glory amen jesus oluwa wa amen awon to ba gbagbo ninu olorun ni ru awon iyanu bayi ma ka mole awon to gbagbo ninu olorun awon to mo olorun daada pe ko si ti o le se awon to ni gbagbo ninu re awon ni iyanu yi nbo wa ba lo wa lo ni ki so be fa won eyan lo ni dem ba ti gbo oluwa wi ara mi aya gaga lati so tori awon to ma le nipa e ma po gan be ni awon to ma ni eri nipa e won ma po gan tori bo oluwa lo so be awon eniyan ti won o ronu ire lala o gba wa ba won gba won ta ba ka bibeli daada ti ba bere si yanana e ti mo yanana e won niye iru awon eyan be ti olorun gbere to gbe ka won mole lai ro tele won ronu eti je so kan fun e nigba ti won ronu pe oke o ile ta la fe gbe apoti eri wo obi die do mo si nbe won kan gbe apoti eri
won lo gbe kamale ni Dafidi lo njoba nigba na Dafidi forai komo po won joba na koronu e ko so aso tele rara a o gbo ni pa lae bi ti Joseph Joseph ti la lae so papa ti expect e pe one day is one day ti awon elegbe o ati awon to ju o lo won tele ba fo but Dafidi o rara won ju iye so ko ni because ko ti to gunja awon egbe re to gunja won ti lo si bi ogun won tele Saul lo si bi ogun pe ogun gbodo wo Israel wa but Dafidi agota lo toju ni inu ageju so ko ro no rara wi pe re kan bo lati wa ka omole amo ni ojo kan Saul wo ba o ti saseju won ti se tan lati paro e le wa the power e marukalava ene kan gbo mi tan ba n wa to ba wo bu ogo lo iwo na ma pe sibe ah igba ti won olorun pase ki Samuel ko gbe ewo ororo ko lo nya oba ni be lewu o bo lo o sere to ba n lo be so du le pa o oluwa ni rara o wa ko lo gbo to ma lo so pe o fe lo rubo ni o de lo be nigba to de be oh my god e gbo to sele nigba to de le jense o gbe iwo ororo a fe yan kan mu omo re si oba won pe akoko bi pe to pe oluwa ko ki wo bi eniyan se wo wo ti e loju ah nigba ti Saul ri Saul papa o wi pe yes ele papa iduro e gan o ye ni oba opo kan le bole awe o duro se bale ele ye ni oba ama oluwa ki wo bi eyan se wo ekeji wa eketa wa ekeri wa wo reya no gbogbo awon egbo re kai edra batoria ipo to ye o to fit ye o me mesi e abori ai mo ye awon eyan to ba gbe apoti to so fun pe o wole si ipo bayi aye o de ni ja ko de be nitori wi pe o ti ni kankan ti won ti pari si aye e ni gbogbo eyan se nilo woli gbogbo eyan lo nilo iyanu ipo to fe bo si yen mo gbadura o ni ri atako amen hey e ja ko wo nigbati Samuel wo titi da ri kankan be iyan se nu we Samuel kene ori kene de lo mo ese ko kan lai lawa wo 1 Samuel chapter 16 and verse 11 glory Samuel is bi jese lere pe Samuel bi jese lere pe gbogbo awon mo re ni o wa ni ibi yes on si dan pe abi kayin won ni o ku sa wo o nso aguntan agbota lo nso yes Samuel is bi fun jese pe ayo ranse ki o si mu wa lo pe wa on gangan ni oba na gbo mi dada afi ki won ranse pe o pe won fe si olore libi ti won ti komiti ato re wa afi kan ranse pe o e mi da no ra ya ka do la fra ka ta bogia bo ba gba gba won ni bo ba so o ni mo ran jade ire to olu tele won ba pe o si le na amen won ba pe le olowo amen o ya gba ti amen agba amen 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 oluwa wa amen ki lo ja si amen oruko yin ma oruko mi ni temi tope kini ade jobi lati ilu o lati ilu korodun olorun se bi oba se nkankan to mu kayo yin be ni o olorun se bi oba se bebe ninu aye mi o bebe yen ni odun 2019 mo bi mo omo yen o si odun 2020 na mo tun bi ko si 2019 and 2021 ni April mo wa eni kan introduce mi si iro owuro ngba ti mo ti wa ngbo iro owuro ni joko mo wa gbe daddy daddy wa so fun daddy o mo pe mo loyun sugbon won wa so fun mi pe kin lo bi abiye mo wa ni ami Jesu mo gba mo sha ni igbagbo won sha so fun mi pe ma leri mo ni ami Jesu ni September 9 ngba ti mo wa wo ninu labor room
won so fun mi pe ah pe omo yi operation ni o sugbon mi o gbagbo mo sa so fun olorun mo ni mantu lowo be ni mo de ni mantu mi lowo mo wa mun mantu yen mo wa fi pa ikun mi mo ni olorun se bi oba to ba je lo to lo wa laye o ya wa se bi oba ninu aye mi wa je ri ara re ni ona theater yen ni olorun ti gba gbogbo ogo ni mo ti bi omo okunrin na lanti lai se operation be ni omo na ni mo gbe dani yi ti mo de fi se dupe ami jesu leyin ele ibeta lotun kan ami iwo le ri ko mami sare wa gba igbala re o ko to pe baba lanu baba lanu tanu le ban soro ta lo le da duro tanu le ban soro ta lo le po lenu se bi anu re lo Joba Baba Lanu Alanu Wao Baba Lanu Alanu Baba Lanu Alanu Sebi Aba Baba Lanu Baba Lanu Ah Talu Leban Solo Talu Leda Duro Talu Leban Solo Talu Lebo Piano re lo fi da fi di joba baba lanu eyin anyan fe ninu oluwa pariwo olorun baba se bi obo o yara o fo ti aye gbagbe mi si oluwa lana fun mi je ki mi la se yori o ye soda dua oruko jesu oruko jesu olorun se bi obo o yara o fo ti aye gbagbe mi si o la lana fun mi o la je ba Barroco lo made bi arabadoya
akuku arabi na ku ada benu atami o abi ara ada banda ja o oluwa o wa beriga to pe
won babo lati ojo Monday ye metu won tin babo lati ojo Monday ati olomo be ni o nte suwaju la ago meje si ago mesan apete na mo pe won se Tuesday meje ati Friday meje e ko ma tu ni dani be ni e ko ruko ni si ara e akanse adua o lo lowo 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 awon agbara kan be to mo ba yan ire ajo wo odun tuntun ta ba ti le baanya rere ajo wo odun tuntun lo ma nje ki odun ko ni carry over so eti o wo kutukutu bere adura ka gbe wo eti se imu odun na ti se wo odun na iyan lo ma je ko se aseyori eyan ma mura odun kale ni mo le gbadura loruko oluwa o ma bori ogun to ba di ago mejila program 1 ologun eru eyin te wa ni eleyele ologun eru e ko ma ti ni e pade be loruko jesu mo ni wa ri anugba ko to wa ni gbo pa yen gangan ibe lati pa ago mejila loruko jesu oro re ma dayo to wa di ago meta program continue ni olunloyo ni ago belo ago meta e mo gba ti bere ni ana ojo meta gba ko ni o nte soaju ni ola bakan na a pari si aro Sunday mo gbadura gbogbo alagbara to taku o lo ko ji so mo ma bawi ayera fo ayera fo ayera fo ayera fo ni so o wa ni soka o wa ni Port Harcourt ti ko du olope ojo merin e pade be pelu awon match yen rabbi atawa bo panya se gbogbo agbara dani duo loruko Jesu orun ma so da san amen akanse ise woli wa ni akure lo me be ni oni ni final ogun aye re iwo ni ko di amore e ma gba pe oni je general and nothing service ya pade be ka jo se bo ti se ko ba le ri bi o ti ri woli re koja o di lo mi ran o ku so wa atirabi wa si ilu akure to ba le je wa loni o dara wo to wa ni kere ma bo ni ado ma bo eyin te wa no do state e ma bo ka jo gbadura emi mo ri pe gbogbo agbara to ba ni ki ogo re ko ma yo loruko je agbara e ma da san amen a ma ti pari program o pai ago meje ati pari program o si le pada si bugbe re loruko je ogun aye o le bori e wa leke sha ago mere la o pade bo la o ti pade Democracy Park yen ne opposite oja oba ibe lati pade ta jo gbadura loruko Jesu mo ni o ni gaga ni final wo aye mo na ni final wo aye wa de bori dara fu wa amen anuba amen Jesu oluwa wa amen send the message to the number 080 820 8888 loruko Jesu wa ri anuba amen won ba fi si olokan to ti wa lokan e lati se oko fun ise imose yi lati support the program yi o fe se da mewa o fe san re kon number sile je ko wa lori phone e an gbadua fun ire ojiji o mo gba ti ire ba de professor tight e bolo se bo se ni e iwo ni mo gbadua fun o de podo ni testimony kon number sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni fourth bank loruko Jesu aye re ma dide aye re dide aye re dide eyan lojo bi oni atete se wedding anniversary mo gbadura fun aye yin ma fo ogo yin ma jade ere ogo o ma se mo e ba mi kore fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you ko oluwa ogo re ma jade ere ogo o ma se mo la aye ra fo aye ra fo o ya pere gba gbo yesi mo mo de ya ma tu yesi mo mo ra so si be agbara ti gbare fun ni agbara ti gba eto fun ni loruko ni o ya ko wonu e lo agbara Amen. Mi o gbodo ma tun tenu mo eleyi
ẹyin tí wọn ń gbowó lọwọ yín lórí Facebook gbogbo ọ̀nà tó bá lò tó bá ti bá dé wípé ẹ sẹ́ndì owó mo ní kẹ́ mọ́ sẹ́ndì ẹ̀ mo ní lórí Facebook wọn ti gbé síbẹ̀ báyìí pé àwọn fẹ́ máa pín ẹ̀bùn àwọn fẹ́ máa ṣe gbà àwọn fẹ́ máa ṣàwo mo fi ọlọ́run bẹ̀yìn bàbá ṣe bí ọba ò lè gbàdúrà fún ọ lórí fọ́ọ̀mù kó wá béèrè owó lọ́wọ́ ẹ mi ò ṣe rí please ẹ̀yin tẹ́ ń ṣe tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ò yí padà èmi ò bẹ ọlọ́run torí àti build orúkọ yìí for many years kí ló dé tẹ́ ẹ fẹ́ gba orúkọ yìí jẹ́ ẹ̀yin tẹ́ ẹ fún wọn lọ́mọ fọlọ́run bẹ̀yìn ẹ mọ́ fún wọn mọ́ ṣùgbọ́n dájú yìí pé nígbà tó bá yá o owó kẹ̀kẹ́ ọlọ́run yóò lè dá ọ lóhùn ẹ gbọ́ mi ẹ̀yin tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ mo fún yín ní warning ẹ lọ yí padà torí pé a máa gbé ìgbésẹ̀ tó ní agbára àwọn àkáǹtì yín tán sanwó sí wọn ti pọ̀ lọ́wọ́ wa a máa gbé ìgbésẹ̀ ọba àwà lábẹ́ omi wọn máa wọ́ ọdẹ bẹ́ẹ̀ lórúkọ ọjà ọ̀run ajọ́ àti ni wọn. ọdún sẹ́ni kan pẹ̀lú ìgbàgbọ́ sọ fún pé. èmi kankan lẹ́rìí kan. owó dé fire for fire cruise ó ti dẹ gbogbo ènìyàn tí yáyà ètò ìyà àyàwó àpàdé ọlọ́run nínú ayé bàbá ṣe bí ọba. gbogbo olùgbé ọ̀fadà kọ́ máa pẹ́ àjùrà ìṣerú àti gbogbo agbègbè ẹ̀. bàbá ṣe bí ọba pọ́sùnọ́kọ sm mustapha jp ń bọ̀ wá pẹ̀lú ìwàláyé àtagbára ọlọ́run fún ìtúsílẹ̀ gbogbo èèyàn pẹ̀lú iṣẹ́ àmì àtìyánu ojúkoroju látọjọ́ monday 20 the wednesday 22nd december látàgọ́ mẹ́rin ìrọ̀lẹ́ 4 p.m. làwọn èèyàn yóò ti máa ní ìrírí ìfọwọ́kọ ọlọ́run tó ń ṣiṣẹ́ agbára ìwọ náà jáde wá ní ìbápadé jẹ́ sọ́ńtọ́ wa pọ́sùn dọ́kọ̀ sm mustapha jp bàbá ṣe bí ọba pé àwọn èèyàn sókè tú wọn sílẹ̀ nínú ìdí ọjọ́ pípẹ́ o ascent primary school 1 owó díẹ̀ gbà ọbáfẹ́mi owódé local government làwọn ti pàdé láago mẹ́rin ìrọ̀lẹ́ láti monday 20 ní wednesday 22nd december ọlọ́run nínú ayé bàbá ṣe bí ọba ló sọ bẹ́ẹ̀ pé ìwọ gángan lẹ̀rí kan máa bọ̀.